Ayé ò ní mú ẹni bí ọmọ. Aláyé ò ní mú mi ní bí ọmọ. Ìwọ náà ò ní rẹ̀rù tó mọdí. Ọládé àpò èmi gan ò ní rẹ̀rù tí wọn mọdí o. Ayé ò ní mú ẹni dí ọmọ. Bẹ́ẹ̀ni, ayé ò ní mú ọ nídìí ọmọ lágbára ṣe lédùmọ̀rẹ̀. Ṣùgbọ́n lórí adìyẹ ò ní burú títí títí tí kò yẹ́yin dúdú. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ báyìí ni rọ kókò lágbàlá. Happy belated birthday to you, ìgbà ọdún ọdún kan ni o. Ọ̀làdàpọ̀ Olúmìdé Ọ̀làmìlẹ́kan. O ti ṣọdún èyí náà ó ṣe mí lágbára ṣe lédùmọ̀rẹ̀. Ìyàwó rẹ Olúwa Kẹ́misọ́lá ọmọ wọn nílùú Ondo Ẹ̀gin. Ẹ̀kímọ̀ Ogun Ondo bẹlẹ́yìn ò jajamọ́ ọ̀pọ̀ jajálẹ̀mí ọmọ pèyìn látòní dọ́là. Ọmọ Amúlà méjì sójú sẹ̀yẹ. Òun ló ní kí bá òun kí ọkọ̀ òun dèlú wọn nílùú Ìkọ̀lé Èkìtì. Ìkọ̀lé ọmọ Balayaṣọ. Ìkọ̀lé Run Másọsí òun tàlà Mose. Èé ṣe wípé Run Másọsí ẹ̀sùn dálẹ̀ lórí ni. Ẹ̀yin lọmọ olóṣè méjì gbárí mìrìmìrìmì kanlẹ̀. Ìwọ lọmọ aboyún tí ò ṣe é gbá nínú. Ikú ni bá ń bẹ lóde kan yàgò fún no story. Àrùn báyìí ni bá ń bẹ lóde kan yàgò fún Ọ̀làdàpọ̀. Ìbànújẹ́ báyìí ni bá ń bẹ lóde kan fún Ọ̀dàlágbára ṣe lédùmọ̀rẹ̀. Wo Ìkọ̀lé náà bí ọ. Èkìtì ló mèrè o. Ọ̀làdàpọ̀ ibẹ̀ náà bí bàbá rẹ Èkìtì ló mèrè o. Bí ọ ayé jọgbà bẹ̀ni wá tí a yan pín ayẹyẹ. Ò pọn rí erin ilẹ̀ Èkìtì bá ọ ṣe tirẹ̀ yé. Ìlú yìí lọ́ba lọ́ba ò Èkìtì ló mèrè o. Bẹ́ẹ̀ni, happy birthday to you once again. Ìgbà ọdún ọdún kan ni o. Àbídàkọ ayọ̀ nídìí méjì lórí.